Kọ̀ngán sóhun là ń gbóhùn àgógó. Dúpẹ́ sóhun là ń gbóhùn akèrègbè. Ìmísí Olúwa mo dé orí mi àfire. Bó bá wọn wẹ mọ́ kó jíire lò pọ́ọ́lẹ̀ o. Bó bá wọn afẹ́rẹ́ máa jó kó jíire ní sàárẹ̀. Bóhun ẹ̀ mọ́ kó jíire nígbó bí Adéọlá ọmọ Usman bá ti jíire àbùsébùsé ni. Àtúnkẹ́ alára náà ni mò ń kí lọ́wọ́. Mo ní kó o máa gbọ́ wìrìwìrì lẹ́nu tèmi gangan ìmísí Olúwa ni mò ń jẹ́. Káfí ọ̀nṣò ẹ̀yìnkùlé ló bá wà kó wọ̀ dẹ̀wò. Ìyàrá ló bá wà kó wọ̀ kankan ilé àṣeyísà mọ́dún ọdún ayọ̀ lówó sì máa ti lágbára Ọlọ́run ọba. Mẹ́bí tèmi Tọ́pẹ́ Adébísí ló ní kémi ìmísí jàǹtà ó kí ọ. Ó ní kí ọ kọ́rí rẹ̀ òwú o. Ó ní kí ọ délé bàbá tó bí ọlọ́mọ. Adéọlá ọmọ Usman ìwọ lọmọ ijomu oòrò ní ìpínlẹ̀ Kwara àgọ́gán ni. Ọmọ òró o, ọmọ ayọ̀ bí eré o, ọmọ ayọ̀ bí olóde àjígbá. Bẹ́rù bá jí agbátì bí ẹrú, bí ìwẹ̀fà bá jí agbátì ẹni yàtọ̀. Ìwọ lọmọ ewúrẹ́ òró tí ń jẹ lẹ́sẹ̀ ẹgbà àgede, àgùntàn tí ń jẹ lẹ́sẹ̀ ẹ̀yà ara, pòpó ọlọ́fin ní bí òsàkùnlẹ̀ bọ́lé ọba tó bí ọlọ́mọ. Ọgbọ́n lòró gbọ́n wọ́n jìjà ooru, ìmọ̀ràn lòró mọ̀ lámọ̀jù wọ́n jìjà fẹ́mọ́jú. Ọmọ òró ẹ̀kan Kàfáyàt orógbó ló ní ogbó obì ábíkú dànù fún ọ lágbára Ọlọ́run ọba. Aya ọ̀nṣòkò pẹ́ láyé kẹ́lẹ́dùà má fọdún yìí ṣàṣe mọ́ fún ọ. Tèmi Tọ́pẹ́ ní kí n sọ fún ọ wípé wàá pẹ́ láyé ojú rẹ ò máa ní ríbi, ẹwà rẹ kò máa ní dòbu, o ò ní bá wọn náà jà àwéréwéré, o ò ní bá wọn náà jà àwàràwàrà. Ẹbí ọ̀rẹ́ àti ará kò máa ní fojú sunkún rẹ lágbára Ọlọ́run ọba. Happy birthday to you o. Kàfáyàt Adéọlá ọmọ Usman aya ọ̀nṣò tí ń jẹ́ Káfí ọ̀nṣò àṣẹ ìsà àmọ́dún o.